Yeah, the better for the better.
Jesus, you are well. I mean, you are well. Jesus, you are well. We pass Nazareth. When I saw that, if only I had been in Nazareth for Jesus. One of the legends of Nazareth was going to be Jesus. Only, only coming. Is that teacher? No, my friend, no, my dear, no, teacher, say, baby. You know it's not the church. I'm not coming, but he could pass. Oh,
Thank you.
Simon. Báwo ló ṣe bá àdá kan? Nínú ọ̀gá tí mo sì wà láàyò. Wọ́n ní ìṣojú ẹ̀ ní àwọn ló ti wá. Sáwọn ọmọdé ẹ̀ ṣùgbọ́n ẹ wọ ìmọ̀ ọ̀pọ̀ owó ìgbò rẹ̀. Yeah.